Alabefe vitamin C mo mọ̀ tún ti dóde tó ní o. Mo dé lóde tó ní ọmọ nílé olómù lápẹ̀ ọmọ lọ́rọ̀ alágbogbo ọmọ afẹ́nifẹ́re mo tún ti dé bí mo ṣe ń dé. Mo dé torí ẹ̀gbọ́n mi pàtàkì ẹ̀gbọ́n bí ìyá ti ń ṣọjọ́ bí òní gangan. Mo dé torí Olúwa tó sì ń ṣàkírà àyà Bégúndé tí ń ṣọjọ́ bí òní gangan. Ìyá mi ni ẹ̀gbọ́n mi pàtàkì tí ń ṣọjọ́ bí òní kórè jẹ́ òpẹ́ láyé. Alabefe mo dìde o. Mo ní Olúwa tó sì bó ń bá ń bẹ̀ ńlẹ̀ mo ní o mọ̀ gbóhùn ẹnu mi n ò borí rẹ̀ níbi. N ó kì ọ́ bí ológun ẹrù o. N ó kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. N ó kì ọ́ ní méje mẹ́jọ orí rẹ̀ ó dìde. Aya Olúṣọlá mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Ìyá Olúwadámilọ́lá mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Olúwa tó sì ń o. Mo ní kí n gbéra kí n sáré tètè kí n lọlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Òmù àrán nílé o. Ìwọ lọmọ wọn nínú olómù lápẹ̀rún ọmọ lọ́rọ̀ alákòókò tí a sì mọ̀ tí ń bẹ lọ́nà tó mọ̀. Ìwọ sinmi kí mi sìn ọlẹ́ṣẹ̀ ló mú lọ́jọ́ ọjọ́ sí bẹ́ẹ̀ fi dọ́mà àsìnká lọ́nà tó mọ̀. Èwú yẹn ti dómù àjọ̀tún àṣẹ̀gùn yẹn ti dómù àjọ̀tún bá ń tẹ́ ìwọ jọ̀tún méwú dé mi ewu yẹn wá gbà yìí ó sọ̀tún lọ nílé bàbá tó bí ọlọ́mọ kẹ́kẹ́ mi. Olúwa tó sì mú ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Òmùmọ̀ sí ọmọ abọ̀rókù là ọmọ abọ̀rókù lówó lọ́wọ́ náà ní ìlú rẹ̀. Olúwa tó sì àyà Bégúndé ọmọ wọn ló mú agbọ̀rọ̀ ọmọ lọ́rọ̀ alákòókò dí àsìgbà tí ń bẹ lọ́nà tó mọ̀. Ìwọ lọmọ ló òmùmọ̀ sí bẹ́ẹ̀ ni wọ́n ń gbowó wọn ń gbọ́fẹ́ wọn tó owó ńláńlá aṣọ ńláńlá ní bàbá yín fi ń fẹ́ ni. Náà fi pẹ́bẹ́wúrẹ́ nù yóò mú òun tẹ́ mọ̀ mú lọ mí bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Àgùntàn kan bọ̀ lọ́jọ́ lónìí ló mú òun tẹ́ mọ̀ mú lọ mí bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Adìyẹ kan gàgàrà ló bá nù ló mú òun tẹ́ mọ̀ mú lọ mí bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ̀yẹgbẹ̀yẹ. Ṣàkírà o ẹ̀gbọ́n mi pàtàkì bó bá wájú ọmọbìnrin kan rọ̀ gbọ́dọ̀. Ọmọbìnrin kan rọ̀ gbọ́dọ̀. Ó pupa ó dùn ún rí àbó dúdú rẹ̀ wà láwùjọ ni ló bá nù ló mú mi sí ọ̀gbọ̀n. Wọ́n pẹ́ mọ́ra ẹlẹ́sẹ̀ wá rárá. Ẹlẹ́sìn nìkan rán wálé bàbá tó bí ọlọ́mọ ilé yìí lọ́mọ ń gbèsè lókè òkú sí ọmọ àpéwò. Mo ló ti ṣọdún èyí tán ó tún ṣe mí sí nínú owó nínú ọlá nínú àlàáfíà ara. Mo pọ̀ ọbọ̀kùnrin kò ní kú ọbọ̀kùnrin kò ní rùn. Ìṣọ̀mọ àjẹná fún ọjọ́ èrè lọ́mọbìnrin jẹ́ lábọ̀ ọjà. Mo ní kọ́ bá wọn pẹ́ bí ìwé apẹ́ kọ́ dára lẹ́wà bí Ọ̀ṣun. Àjímọ́ gbòǹgbò dé ìwé rìn kí gbogbo wọn parapọ̀ bọ́ ọ̀gbẹ́ wa gbàdókè. Owó yìí wọ́n nílé ajé owó ní wọn iyọ̀ yìí wọ́n nílé olóògùn ayọ̀rẹ́ òní dìbàjẹ́. Èsàn kìsàn ní kọ́lọ́ọ̀bà mímọ́ yàwó ní wèrè. Mo gbójú oṣù ẹ̀rú yàn wò kò ní kọ́ máa lakàn máa fọ́pọ̀ ọ̀pá sọ pé gidigidi lọ́rùn ọ̀pẹ. Torí káṣírí ọmọ rẹ̀ ó mọ̀ tù òkè múra ó dá lákòókò. Torí káṣírí ọmọ rẹ̀ ó mọ̀ tù àtàrí pọ̀mọ́ ẹ̀ sínú àwọ̀ epo àtòrí àtùtù ní ìṣọlọ́rọ̀ bá ṣírí. Olúwa tó sìn ó tán bá ní kí gbègbèrè ó mọ̀ gbénu gbó gbègbèrè ó gbénu gbó yóò wẹ̀rí gbùrùgbù. Ẹni bá ní kí tẹ̀tẹ̀rẹ̀ ó mọ̀ tẹ̀nà tẹ̀tẹ̀rẹ̀ ó tẹ̀nà tán yóò fọmọ rẹ̀ sákì ọ̀nà. Àtàrí rẹ̀ ò ní tóbi tó fi mọ́ sọ kojú abẹ́rẹ́ rẹ̀ ò sí ní pọ̀rọ̀ tó fi mọ́ tàtọ́nà fókun. Ìgbọ́dún láyé o ọdún kan ní fún agẹ́mọ̀ rẹ̀ ò ní tètè kú ó dìgbò bá fọ́ pátẹ́. Ayé ò ní mú ọ níbi ọmọ. Ayé ò ní mú ọ níbi ọmọ. Ìwọ náà ò ní rẹ̀rù tó mọ̀ dí o. Ayé ò ní mú ọ níbi ọmọ. Mo happy birthday to you. Olúwa tó sìn ayé Olúṣọlá tí ń ṣọjọ́ bí òní gangan. Nọ́mbà 1 níta ló ń kí ọlọ́wọ́ èmi náà ni àbúrò rẹ̀ vitamin C Alabefe ọmọ wọn nílé olómù lápẹ̀rọ̀ ọmọ lọ́rọ̀ alágbogbo dí àsìgbà tí ń bẹ lọ́nà tó mú.